Áfíríkà gbogbo nínú mo kí ni òde lónìí. Ẹ̀yin èèyàn ẹjọ́ máa bọ̀ ẹ̀yin méjèèjì ẹjọ́ máa. Ó ṣẹ̀ṣẹ̀ tàjòdè. Ó ṣẹ̀ṣẹ̀ jáde ní. Sọ fún grandma nǹkan yóò ṣe dá. Jẹ́ kó gbẹ. Máa gbé yín padà. Máa gbé yín padà ọ̀rọ̀ ní burúkú. Yóò kàn gbẹ tẹ́kí ni. Kò sí bẹ́ẹ̀ fún ọ̀hún ti lágídí tó. Ó kéré ni àbí ní ńlá ni. Ó bá sáà ti fojú kọ òògùn yìí. Yóò gbẹ ni wà láì. Kì í rùn rárá. Yóò kàn gbẹ tẹ́kí bí òkú èkó ni. Ìbá ìwà lórí sílìn. Pẹ̀lẹ́. Kìnìún yẹn ń ta sọ́sọ́ kọjá yìí. Ọbẹ̀ ọdún wọn ló pa. Ọbẹ̀ òfòwò ẹ ló dùn. Pẹ̀lẹ́ Adogo gba ó yé èso tún bẹ̀rẹ̀ yàǹtà jẹ́ kó gbẹ. Ọ̀nà kẹsàn kò wọ́jà. Ọ̀nà kẹsàn kò wọ́jà o. Abẹ́rẹ́ Ọlọ́run. Ọ̀nà kẹsàn kò wọ́jà o. Pẹ̀lẹ́ àwọn eku kan wà níbẹ̀ yẹn wọ́n ń dààmú girama náà lé. Irọ́ o. Wọ́n dààmú girama. Yé orí ìjọ yìí kú bá ti gbóhùn ẹ̀ lọ́fẹ̀ẹ́ ni ọ̀run làlà ni. Kódà gan ó bẹ kú eku yẹ kó tó lè déjọba àrùn. Bó bá tún sọ pé orí máa gbá ẹ létí mi ò ṣẹgbẹ́. Ọ̀rọ̀ ọjọ́ orí náà owó ló máa tà. Mú wá. Eku náà ọdún mélòó ló ní? Torí èkúté iná ilé wọn ọ̀nà ọdún jura wọn lọ ọdún mélòó ló ní? Àti pé ṣé abo ló fẹ́ pa ni àbí akọ? Adogo. Adogo. Ń dá ẹ lóhùn. Nǹkan yìí ò ń pe kúnú lé òun ni kò gbé wá ló bá tán. Ẹ̀yin ọmọ ẹ̀dá ádámọ̀ ẹ̀ ṣòro ìṣèlú. Ẹ̀dá ẹ̀fà. Pẹ̀lẹ́. Òun ọ̀pàjọ́ ń ṣọ́ra wa tipẹ́tipẹ́ ni. Irọ́ Òun ọ̀pàjọ́ ń ṣọ́ra wa tipẹ́tipẹ́. Gbàgbé ọ̀rọ̀ ẹ̀dá Júdásì ìṣòwò yìí. Pẹ̀lẹ́ ẹ̀dá Tómọ́ọ̀sì. Ó gbénú ẹ̀ gan o. Adogo fẹ́ẹ̀kì ló ń ta ni. Fẹ́ẹ̀kì ni olórí burúkú. Ó fẹ́ gbọ́ l'Assemblée nationale lídẹ̀ẹ́ta onímọ̀ta fún ọ níbẹ̀ láàárọ̀ èèyàn pè mí ní pé ó yà ń tọ́ wa ó jà ìyẹn fẹ́ wá libi torí mo gbọ́ pé líkẹ́tù àjàká ń dá ẹ̀ láàmú gidi torí yín ni mo fi wá bí láìsí àjàṣẹ́ ni màá wọ́n dì sí. Yóò fẹ́ kájà o. Irọ́. Fẹ́ẹ̀kì lélẹ̀ original ni. Original lélẹ̀. Tọ́wọ̀ kí wo tọ́wọ̀ original ò bá ń gbọ́ ó ju owó ẹ̀ lọ òun náà ń pè wẹ̀ tọ́wọ̀ kí wo original gidi. Ṣebí ló ń bá pé kí n tọ́ wo ni. Bùdé kẹsàn nù kó lè jọ ẹ lójú. Kẹ́mi tọ́ pàkúté wò. O ti máa ń jiyàn jù bùdé kẹsàn nù kí wo ó dùn jowó ẹ lọ́pọ̀ wọn ò yẹ. Kẹ́mi tọ́ pàkúté wò. Bùdé kẹsàn nù. Kò sí wàhálà. Ẹ̀rọ alákòótá ẹ̀ fọ́ sí. Ọmọ pàjọ́ ń ṣọ́ra wa tipẹ́tipẹ́ ni. Nítorí èké ọmọkùnrin bẹ́ẹ̀ kí má máa gbàgbé ọ̀rọ̀. Wọ́n ní Kẹ́mi tọ́ pàkúté. Ṣebí wọ́n bá ń ṣe pàkúté ṣé wọ́n ń tọ́ pàkúté wò ni. Kódà gan mo fún mọ gàrí láàárọ̀ yìí. Orí ọba fún mọ gàrí ẹmu ẹ kò ní jẹ. Ẹmu ẹ kò ní jẹ ló bá ń fún mọ gàrí mi máa ń fún mọ gàrí. Lògó ti pa àwọn èèyàn tán. Dán wo. Ó ti pa àwọn èèyàn tán tó tó rẹ náà. Wúsẹ́nu ló bá di lọ́la ẹ pè mí lé aago. Olórí burúkú ni ẹ. Kó bá ṣe. Kó de ìwé kò mọ kẹjù já lọ wẹ́yìn. Kó bá ṣe Kẹ́mi tọ́ pàkúté wò. Bùdé kẹsàn nù kí wo. Ìwọ ń fún pàkúté mú gàrí. Bùdé kẹsàn nù kí wo. Adogo ń fún pàkúté mú gàrí. Wow.